thank you. Hey, ibe do ni. Adebi si omo ba. Ibo o. O si abode. Omo wa pe o. Majala o. Eh, o ye lo nda wa ti ogbe ni wa nja ti to fi kan. Wo mo binu. Ona fun ona run ni mo ni sare seto ntin. Beyan ba kun tori Yesu, o nje ye lo npeye. Beyan ba kun tori Yesu, o nje ye lo npeye. Any bakun tori temi o ipo ife loku ololufe mi o samo ba mi lo adebisi laisa woko awoko la mo ti mo korin sugbon so wa mo kini kan to mo fi nda mi lorun orin na ni tin ba ti gbon re ba inu mi mo ndo o ye ko ona wa pe mi na kerun mi gbo si ololufe mi abi en se bo ni kini to gbe kan na o ku die ba won ko si mo wo bo ba je pe to nje ni Imiganda no. So wa se se iwo dide omo oba bo lo si se ti yo wa ni pa bi yo pa iru gan pa bo bo wa di ta oni imi wa fi do loju pe imi no wa dana laafin emi nikan ni o n wa da ni kan wa n wa gbe fun o se lo to adebisi o da not ba ri be mo foju mi sona o emi fi se lere fun o ni bo gbo bi awa ti wa fe ma lo Oh, wa ni je nu nje ti mo nse lowo ah in ba je nu re amo a fe de bi kan ah ni bo lo tun lo se se pe o tin la omo sososo si inu ilu yi emi o fowo si o o tin jowu nu o je njowu o je njowu o to ko de wuro to amo ko jo a o tun ma thank you thank you bo ba se je mo tin ni won ba di emi nikan ni si dawo You are good, you are good. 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 You Ajani eso ka si gan o ikore si omo wojira wojira ku mo ba aragba kigba igba kigba abi soso lenu wojira ku mo ba re rukeru eru kalu ala la lenu un bi woni kan to ba to si mu un ra fi run emi mo ni bidun e ti se tan so fun o pe won lo ni bidun tori e le fi kora lera te wa so de baba mi emi gan ti mo pe baba re nbe lafi idinu ti mo wa wo wa gbo ati wa ti oje bo lo sa temi lowo o ku pon ri pon gba baba en ti o bo lowo eni ai to be baba to je bo lo sa lowo ti o ba se bo a si mo da si fi gadanu ah adani aya mo ko o ah a si ba so lero o si mu lele Ito kita ba tun pada wa bi. Iya ti ojo o lo nwo ohun. Eh. Won file o. E ma wo ran. Ko buru. Ah. Adebisi. Ile baba mi. Aya mo ko yin o. Be ba tun se so ru e soro e ka bu. Emi mo so be. Ona ti baba mi o si le je. Be si pe wa e ri pe lo.